mojúbà olódùmarè, mojúbà bàbá, bẹ́ẹ̀ mojúbà yèyé, mo sì bolúwo bẹ́ẹ̀ mo sì bójúbọ̀nà, ìbà gbogbo ènìyàn pátá. Ifá ní ìbàlàgbà ẹ̀jẹ̀ a máa rí bàká tó ṣeun gbogbo, ǹbọ̀ olódùmarè àgọ̀tún ọba ńlọba tí fi ọba jẹ. Kí ni ohun tí mo fẹ́ mẹ́nubà? Ó ní kí ni à ń pè ní ìséde àbí orò ṣíṣe, àti pé kí ni ó máa ń fa ṣíṣe òde àbí kí ni ó máa ń fa orò ṣíṣe. Àwọn nǹkan yìí ni tí mo fẹ́ gbé yẹ̀wò. Kí ni ìhà tí Ifá kọ sí, òun náà ni tí mo fẹ́ mẹ́nubà. Nǹkan àkọ́kọ́ ó ní kí ni tí à ń pè ní ìṣéde. Ìṣéde náà ni yálà ó lè jẹ́ ọba ìlú tàbí àwọn olórí ẹlẹ́sìn nílùú ni wọ́n á kéde yìí pé kí olúkálùkù kó fi ara mọ́lé fún àwọn àkókò kan. Ó lè jẹ́ ojúmọmọ kó jẹ́ àárọ̀ sí alẹ́, ó sì lè jẹ́ alẹ́ sí àárọ̀, ó lè jẹ́ ọjọ́ kan, ó sì lè gbà ju ọjọ́ kan lọ. Ní tá ń pè ní ìṣéde lélẹ̀. Ní ìṣéde yẹn àwa lè sọ̀rọ̀ ṣéde kí a má sọ̀rọ̀ nípa orò, nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní tí ó máa ń fa ìṣéde náà ni pé ó lè jẹ́ orò ni wọ́n fẹ́ ṣe nínú ìlú. Ìgbà tí a bá wọlé a rí pé àṣà yìí kò kí ń ṣe àṣà tí a lè sọ pé ìran Yorùbá nìkan ni ó máa ń lo àṣà yìí. Káàkiri náà ló wà níbi tí wọ́n bá ti ń tẹ̀lé àṣà àti ìṣe. Kódà àwọn tó jẹ́ ìgbé ayé tá ń gbé lénìí, ká sọ pé ìgbé ayé tí à ń lo ìlànà olóyìnbó, ètò ìṣèjọba òyìnbó tí à ń lò, ìṣéde náà máa ń wà. Irú ní àkókò tí a dìbò ìṣéde nìyẹn, tó túmọ̀ sí pé gbogbo ènìyàn gbọ́dọ̀ jáde lọ bí ó bá ṣe wù wọ́n. Ó níbi tí ẹ lè jáde lọ, ó níbi tí ẹ lè dé. Bí wọ́n ṣe dìbò lọ ní ìsìn, bí a ṣe dìbò lọ, ẹni tó bá fẹ́ jáde ó gbọ́dọ̀ jẹ́ pé ó jáde lọ síbi tí yóò ti dìbò, kò gbọ́dọ̀ lọ síbòmíràn, kò gbọ́dọ̀ máa rin ìrìn gẹ́gẹ́ bí ń ṣe ń rìn tẹ́lẹ̀. Ara ìṣéde kan náà nìyẹn, nítorí pé tí wọ́n bá ṣéde, àwọn tí wọ́n fẹ́ ṣe nǹkan àwọn á jáde, àwọn tí ò ní ṣe nǹkan kan yẹn ni wọ́n á wà nínú ilé. Tó túmọ̀ sí pé kì í jẹ́ pé nínú àṣà wa nìkan ni ìṣéde ti máa ń wáyé. Nígbà tí a ti sọ pé ìṣéde nìyẹn, kí wá ni tí à ń pè ní orò. A lè ọ̀nà méjì, ó ju ọ̀nà méjì lọ, ṣùgbọ́n ọ̀nà méjì ni màá pín orò ṣíṣe sí. Ọ̀nà alákọ̀ọ́kọ́ tí màá kọ́ pín sí ni pé ó ní irúnmọlẹ̀ tí à ń pè ní orò. Irúnmọlẹ̀ tí à ń pè lórò yìí ló jẹ́ pé ní tí Olódùmarè dá fún náà ni pé tí àwọn ajogun wọ́n bá wà nínú ìlú, àbí bí àwọn nǹkan àìṣedéédé, bóyá bí ajogun, bóyá bí àìsàn, bóyá bí àwọn nǹkan kan tó lájẹ́ pé nǹkan tí kò yẹ kó máa gbé ní àwùjọ ọmọ ènìyàn, tí ò ní mú ìfọ̀kànbalẹ̀ wá fún ọmọ ènìyàn, àbí tí ó máa dàgbọ́ ọmọ ènìyàn rú, tí ó bá ti wọ̀ ọ́, àkókò yìí àwọn tó jẹ́ baba ńlá wa máa ń fi òrìṣà tó jẹ́ orò láti fi lé irú ajogun bẹ́ẹ̀ lọ. Tí ènìyàn bá ń ṣe tí ò dá ń lù, bóyá ìkà náà ni tọ́jú ènìyàn, ó lè jẹ́ ọba, ó lè jẹ́ ìjòyè, ó lè jẹ́ aráàlú, tí wọ́n bá rí pé ó ń lọ wá agbára ń fi ń pa àwọn ènìyàn lára, wọ́n á máa fi orò sin irú ẹni bẹ́ẹ̀ jáde nínú ìlú. Lẹ́yìn tó túmọ̀ sí pé òrìṣà tá à ń pè ní orò ni wọ́n fi máa ń lé ní tó bá jẹ́ nǹkan bí ajogun àbí àwọn tí ò yẹ kó máa gbé ní àwùjọ ọmọ ènìyàn ni wọ́n fi máa ń lé jáde. Ìyẹn gẹ́gẹ́ bí àṣà àti ìlànà tí àwọn baba ńlá wa ń gbà láti ṣe ìlú wọn. Orò kan nìyẹn. Ara ọ̀nà kejì tí mo tún ka orò mọ́, tí mo tún sọ pé orò ni pé bóyá wọ́n fẹ́ ṣe ètùtù kan nínú ìlú tó jẹ mọ́ láti fọ ìlú mọ́. Ìyè eléyìí náà, nítò náà dúró fún náà ni pé láti pẹ̀rọ̀ sí ìlú, tí òun náà túmọ̀ sí nìyí. Tí wọ́n bá fẹ́ jẹ ọba tuntun nínú ìlú, a máa ń ṣe orò láti lè jẹ́ kí ẹni tí wọ́n fẹ́ fi jẹ ọba, kí ìgbà rẹ̀ kó lè bá àtùbà, kí ìgbà rẹ̀ kó lè bá àtúnṣe. Léyìí tó túmọ̀ sí pé yálà orò irúnmọlẹ̀ ni wọ́n bá ń ṣe lásìkò tí wọ́n ṣéde, àbí orò pé bóyá ètùtù kan ni wọ́n ń ṣe sínú ìlú, gbogbo ohun tí à ń pè ní orò yìí tí wọ́n ń ṣe sí náà ni
láti fi pẹ̀rọ̀ sí ìlú, léyìí tó túmọ̀ sí pé ipa rere ni wọ́n máa ń fi eléyìí ṣe nínú ìlú. Kì í jẹ́ pé bí àwọn ènìyàn ṣe ń rò láyé ìsìn pé tí wọ́n bá ti gbé orò jáde, bóyá wọ́n fi máa ń pààyàn ni, bóyá wọ́n fi máa ń da ìlú rú. Orò ṣíṣe àbí orò gbígbé nínú ìlú kì í ṣe láti fi da ìlú rú. Wọ́n ń ṣe eléyìí láti jẹ́ kí ìlú ó tùbà, kí ìlú ó tùṣẹ, kí àwọn ẹ̀mí tí a ò rí tó ń gbé ní àwùjọ wa tó lè máa dá wàhálà sílẹ̀ àbí ìbànújẹ́ àbí ìpayín keke láàrin ọmọ ènìyàn nílẹ̀ wa ni wọ́n fi máa ń fi àwọn nǹkan yìí lé jáde. Tí ìgbóná bá wọnú ìlú, àwọn baba wa tún máa ṣe orò láti jẹ́ kí ó bá lé ikọ̀ ìgbóná láti bá wa lé lọ. Àwọn ètò wọ̀nyí wọ́n ń ṣe láti fi lé ibi lọ, láti má jẹ́ kí ibi ṣẹlẹ̀ nínú ìlú. Kí wá ni ìdí tí wọ́n fi máa ń séde lásìkò orò? Oríṣiríṣi ọ̀nà ni oríṣiríṣi ìdí ni ó wà ńbẹ̀. Ìdí alákọ̀ọ́kọ́ ni pé àwọn ìṣòro tí wọ́n fẹ́ ṣòro yìí, tí wọ́n fẹ́ ṣe yìí, ẹ rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń ṣòro nínú ìlú, orò yìí kángun sí àwọn kan ju àwọn kan lọ. Ní ọ̀pọ̀ ìgbà, àwọn tí wọ́n máa ń ṣòro ìlú yàtọ̀ fún orò pé a fẹ́ gbé orò jáde tí í ṣe àwọn olórò, pé a fẹ́ ṣe orò ìlú, ó lè jẹ́ pé bóyá a fẹ́ pẹ̀rọ̀ sílùú, wọ́n fẹ́ ṣètùtù, àwọn yìí máa ń ní í ṣe pẹ̀lú àwọn awo ògbóni. Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, àwọn orò ṣíṣe mìíràn tó jẹ mọ́ ti babaláwo kì í sábà ní ìséde nínú, nítorí pé òrìṣà tí à ń pè ní Ọ̀rúnmìlà yìí, pé nínú àwọn àbùdá tiẹ̀, ó jẹ́ òrìṣà tí ènìyàn máa ń rí, tí èèyàn lè fi ojú bà. Bóyá yálà ó jẹ́ babaláwo ni, ò jẹ́ babaláwo ni. Ṣùgbọ́n ní àwọn ìṣòro mìíràn wà tó jẹ́ pé òrìṣà tí wọ́n ń tẹ̀lé tó jẹ́ òrìṣà wọn gbòógì, kì í ṣe òrìṣà tí gbogbo ènìyàn lè fi ojú bà. Ẹ jẹ́ á wo bí àpẹẹrẹ. Àwọn tó jẹ́ ìṣòro nígbà mìíràn máa ń jẹ́ àwọn ológbòni. Irúnmọlẹ̀ tí àwọn ológbòni ń bọ, ẹni tí ò bá ṣe awo wọn kò lè fi ojú ba irúnmọlẹ̀ yìí. Obìnrin tí ò bá mọ awo yìí kò lè fi ojú ba irúnmọlẹ̀ yìí. Léyìí tó túmọ̀ sí pé tí wọ́n bá ní orò tán fẹ́ ṣe, wọ́n á gbé òrìṣà wọn jáde. Tí ẹni tí ò bá sì mọ awo àbí tí ò bá ṣe orò yìí, kódà tó fi mọ́ olórìṣà bíi tẹgbẹ́ wọn, tí ò bá ti ṣe orò yìí, kò ní àǹfààní láti fi ojú ba òrìṣà yìí. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn tó jẹ́ ológbòni tí wọ́n bá ní orò kan tán fẹ́ ṣe, wọ́n lè ṣéde láti má jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sí àwọn tó wà nínú ìlú. Nítorí pé rírí òrìṣà yìí kì í ṣe ìpalára fún àwọn onírúnmọlẹ̀ yìí, bí ò ṣe ìpalára fún ẹni tí ó bá rí. Ìdí nìyí láti jẹ́ pé wọ́n á wá ọ̀nà bí aburú ò ṣe ní ṣẹlẹ̀ sí àwọn tí a fẹ́ kí wọ́n máa gbé nígbé ìrọ̀rùn. Ní èyí tó túmọ̀ sí pé tí wọ́n bá ń ṣe orò nínú ìlú, kì í ṣe pé nítorí pé wọ́n fẹ́ máa lo ọwọ́ agbára àbí à ń fi ọwọ́ ọlá gbáni lójú ni wọ́n fi máa ń ṣéde. Àbí nítorí pé bóyá nítorí pé àwọn yòókù kò kí ń ṣe ẹlẹ́sìn bíi tiwọn ni wọ́n fi máa ń ṣéde. Tí wọ́n bá ṣède, ìṣéde yìí kò wà fún pé bóyá èèyàn jẹ́ olórìṣà, èèyàn jẹ́ ẹlẹ́sìn mìíràn láì jẹ́ olórìṣà. Tí èèyàn bá jẹ́ olórìṣà tí ò bá sí nínú àwa àwọn tí wọ́n fẹ́ ṣe orò yìí, òun náà ò ní ẹ̀tọ́ láti jáde. Léyìí tó túmọ̀ sí pé tí wọ́n bá ṣède ní ilẹ̀ wa nílẹ̀ yìí, kò túmọ̀ sí pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ṣède kí àwọn ẹlẹ́sìn mìíràn má jáde síta. Ìṣéde yìí jẹ́ àǹfààní fún àwọn tí ó jẹ́ ẹni tí wọn è ṣe, ẹni tí ò mọ awo àwọn tí ó fẹ́ ṣe orò yìí, nítorí pé irúnmọlẹ̀ tí àwọn ènìyàn ń tẹ̀lé kì í ṣe gbogbo ènìyàn ló lè fi ojú bà á. Ní ìtẹ̀síwájú nínú apá kejì ọ̀rọ̀ yìí, tó ní mo fẹ́ ṣe ní àlàyé kẹ́lẹ́kẹ́lẹ́ kí ó lè bá yé wa, kí á má gbára wa lákòókò, ẹ bá mi kálọ.